ṣebí bọ́lọ́jọ́ bá ti ṣí dandan ni kí ọ̀yẹ́ là. àní bójúmọ́ bá mọ́ dandan ni kí ìrísẹ̀. ọ̀yẹ̀ tó là lé ní o ilé Àmọ̀kẹ́ ni mo rè. Olúwatóyìn Adérójú ọmọ yín ló ránṣẹ́ pè mí. ó lè ní lọ́jọ́ bí ìyá òun igi lẹ́yìn ọgbà òun. màmá Jabal Adéyẹmí ilé lẹ bá wà ní òwòde ẹ̀kúlé lẹ bá wà ní ẹ̀wòyẹ̀wò yàrá lẹ bá wà ní ẹ̀wọ̀ kọ́kọ́ lé. ìlú ọmọ wọn nílùú Èkó ọmọ Olùmẹ̀gbọ́n Àjàyí Ajá Àmọ̀kẹ́ Olùmẹ̀gbọ́n abiyamọ tòótọ́ ẹni rere láwùjọ ènìyàn àtàtà. màmá Olúwatóyìn ò gbèrò ìkà sẹ́nikẹ́ni ẹ̀rítọ̀yàyà ló fi ń bá wọn lò láwùjọ. torí pé o ti ṣọdún ní o orógbó ló ní ogbó obì ló ní obì kú dànù. Adérójú Olúwatóyìn ló ránṣẹ́ pè mí. ó lè ní lọ́jọ́ bí ìyá òun o ó ní ìyá làbá bọ àbá fòrìṣà sílẹ̀ ó ní torí pòrìṣà bí ìyá ò sí. ó lóun fẹ́ kìyà òun lógúnlógún ó lóun fẹ́ kìyà òun lọ́gbọ̀nlọ́gbọ̀n ó ní kò sẹ́ni ó lè kìyà òun bí òun èmi lèmi fẹ́ kìyà mi fúnra mi. ìyá mi ọmọ Olùmẹ̀gbọ́n Àjàyí ọmọ Bello Asẹ́kọ̀jẹyẹ ọmọ òjòmú ìláṣẹ ọmọ ajígbọ́lọ́run sọ̀rọ̀ mo nígbà wóyèwóyè mo nígbà aláriwo ọmọ òróúnjẹ òróòmù òróòkù òyìnwó ọmọ bá orígbọ̀n ọ̀gbọ́dọ̀ ṣẹbọ bá ọ̀rákàlà ọ̀gbọ́dọ̀ ṣòro ọmọ iwájú ọlọ́kọ̀ àmàsanwó ọmọ ìpínlẹ̀ ọlọ́kọ̀ àṣẹdìgbà ìlẹ̀kẹ̀ ọmọ gèdègèdè ọlọ́kọ̀ àwakọ̀ yẹbẹyẹbẹ ọmọ káfọ̀ pálọ̀ káfà jẹ̀wá ọmọ káfọ̀ gèdègèdè ọwọ́ wàkọ̀dé ní ìṣẹ́rí Àjàyí mi tiẹ́ o ìyá mi àjákùnrin tẹ̀wọ̀n ọ̀tá ẹ̀ ọ̀fìn àgbẹ̀ o. ìlú Arẹwà obìnrin màmá olóríire màmá tó mọ̀kẹ́ ọmọ Azizat Adérọ̀gbà ń sọ wípé kí ni ìbàjẹ́ tí kò bá sí ti ìyá mi. akíkanjú obìnrin tó fi tiẹ̀ lẹ́gbọ́tàwọ̀ ọmọ. ikú ò wá ní ìyọwọ́ rẹ láwo torí kó kè pọ́jọ́ ikú kè poṣù ikú ò ní rí ọ gbéṣe. Jabal Adéyẹmí sọ wípé ìyá mi ìwọ làbúradà tí ò jẹ́ kí òrùn àtòjò pọmọ ìwọ láláàbò ọmọ ní gbogbo ìgbà. yàtọ̀ sọ́lọ́run ẹ̀yin ni gilẹ́yìn ọgbà tí gbogbo àwọn ọmọ fẹ̀yìntì pátápátá ẹ̀ wá ní wó mọ́ wa lọ́wọ́ ayé ò wá ní dẹrù tàbí amọ̀ kì í túmọ̀ yín lọ́wọ́. Fasiat Olúwatóyìn Adérójú ń sọ wípé ìyá mi lálágbàwí gbogbo àwọn ọmọ pátápátá. ẹ̀bùn ńlá lẹ jẹ́ fún mi wúrà iyebíye tí kò ṣeé fowó rà. màmá Azizat màmá Jabal màmá Adérójú ohun yìí la kọ́kọ́ mọ̀ nínú oyún ká tó mọ ohun ẹnikẹ́ni. ọgbà àjàrà kan ṣoṣo lẹ jẹ́ bẹ́ẹ̀ jẹ́ kébi ó pa gbogbo àwọn ọmọ pátápátá. Alájà Olùmẹ̀gbọ́n gbogbo àwọn ọmọ ń sọ wípé òjòjò ní ṣòwò kó má lè nájà o kòkòkò làrọ̀ ta yóò máa le. Àmọ̀kẹ́ ìyá wa ẹ̀yin lọ́kọ̀ ayọ̀ tó wa gbogbo àwọn ọmọ wa sáyé pátápátá. ẹ wá ní dẹrù àrùká fáwọn ọmọ. Alájà Àmọ̀kẹ́ Olùmẹ̀gbọ́n ẹ ti ṣọdún ní o ẹ wá ní fèyí ṣàṣemọ àṣeyí ṣàmọ́dún. Ọlọ́run má ṣe kánjú pa sísílẹ̀ kó jẹ wọn mọ́ kí n ra sọ kí n ra bàtà fún kí n kọ́lé kí n ra mọ́tò fún ẹni bá ní kò ní jẹ wọn mọ́ o ẹni lẹ́ ò ní jẹ wọn mọ́ òun ni ò ní jẹ wọn mọ́ o èpè ìpá orí adé ìpínlẹ̀ bẹ́ẹ̀ tó kọ́ ni.